ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù ọba tó dá wa sílé ayé. Ẹ wá ń fi ẹ̀mí ọmọ mẹ̀kúnnù ẹ̀ fi ń ta tẹ́tẹ́. Ẹ sì rántí pé ọba tó dá wa ń bọ̀ wá béèrè. Ẹ bá torí pé ẹ fẹ́ gbàjọba ẹnìkan jẹ́, ẹ fẹ́ gbàgbára lọ́wọ́ onítọ̀hún, tẹ́ ẹ wá ń fẹ̀mí àwọn ọmọ mẹ̀kúnnù ń dígbó. Ọba yárọ̀bì ó bí gbogbo wa lọ́jọ́ kan o. Bẹ́ẹ̀ bá wa gbapò òun náà tán, ǹjẹ́ sẹ́mọ̀ bẹ́ẹ̀ lọ títí láyéláyé ni. Ẹ bá ronú àwọn tó lopò òun lánàá dáa. Àwọn tìjẹ́ta ti di tàn ó. Àwọn ti dẹ́ni tí ẹ̀ ti dẹni ààrẹ tí mọ̀. Bẹ́ẹ̀ bá wa gbapò òun ǹjẹ́ yìí ní òní kó ń bẹ̀ bí. Àṣegbé ò sí nílé ayé o. Àṣepamọ́ níbẹ̀ fún gbogbo ẹ̀dá o. Ẹ̀dá kan ẹ jírọ̀rùn ó wà lórílẹ̀-èdè. Gbogbo bí ẹ bá ti kọ́ àwọn gbénigbéni wẹ́ dá wọn padà o. Bẹ́ẹ̀ bá níjọba tí mẹ́mbẹ̀ yín lè fẹ́ bàjẹ́. Kágbára ó lè bá dọ́wọ́ yín. Ká lè bá gorí àlééfà. Àwọn yèékú kan ò sí o. Wàláhì gbogbo wa là ń rọrùn alákejì. Ẹ fi bẹ̀rẹ̀ Ọlọ́run bá lò gbà ó. Ẹni bá bẹ lórí àlééfà wa tó ṣe é rí orúkọ rẹ̀ ò ní parun. Èèyàn tó débẹ̀ tó dágbádá ìkà, orúkọ tí ẹ̀ ní òní kù nínú ìwé ìtàn. Sẹ́yìn àwa lè kọ́lé kó tún fẹsẹ̀ ara ẹ̀ wọlé ọ̀hún bí? Lẹ́yìn túmọ̀ sí pé gbogbo tí wọ́n ń ṣe yìí politician game ni o. Ẹ básìkò tẹ́ ẹlẹ́ẹ̀ráwọ̀ ẹ̀ lọ́wọ́. Ẹ lọ́mọ mẹ̀kúnnù èrè wà láìnà fi fàgbọ̀n. Lẹ́nìkan ṣùgbọ́n alọ́lọ́run o. Ọba tí ibẹ̀ ẹ̀dá ó sì bẹ̀yìn lágbára Ọlọ́run ọba. Onílẹ̀ ẹ fi bẹ̀rẹ̀ Ọlọ́run bá lò gbà. Onílárí ẹ̀dá kan ò mọ̀lá o. Bí ẹ bá sì jẹ́sẹ̀ ibi tẹ́ ẹ ṣe nílé ayé dé, ọmọ tẹ́ ẹ bí ọjà yòókù. Onílẹ̀ ẹ ṣe eré o. Ẹ̀yin olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà.